onílọ́jọ́ ìbí rẹ̀ ò Princess Rita o. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. onílọ́jọ́ ìbí rẹ̀ ò Princess Rita mi. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. aya Prince Richard àṣekàmẹ̀ máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. aya wọn lẹ́dùn jọ̀wọ́ ó yá máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ọmọọba olùkàrẹ́ àkókò máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ọmọ kábíyèsí ìkàrẹ́ máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. àgùntàn sọ́ọ̀lù táyé ń wí máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. yèyé mẹ́bù ó yá máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. yèyé Matilda máa jó mùkúlùmù kẹ̀kẹ́. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. màmá Martha ó yá máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ọmọọba tó fẹ́ ọmọọba lọ́kọ máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ó yá Princess and Prince ó yá máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ẹ̀yin lójú ẹ sábọ̀dù ó yá máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ọmọ aláṣàbí ewé nation máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ó ti sọdún èyí ó sẹ̀mí sí máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. Princess Rita happy birthday máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ìyálàjẹ gbogbo Àbújá máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. ìyálàjẹ gbogbo Àbújá máa mú jọjọ sẹ́. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. àgùntàn sọ́ọ̀lù ni mò ń bá wí máa mú jọjọ. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. onílọ́jọ́ ìbí rẹ̀ ò Princess Rita o. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita o. onílọ́jọ́ ìbí rẹ̀ Princess Rita. bọ́dún bá ti dé ó fèrè fún amáwọ̀ tutù wá sáyé. Princess Rita mújójó kó o máa yọ̀ nígbà gbogbo. àgùntàn sọ́ọ̀lù mújójó gbogbo ọjọ́ kẹrin oṣù kẹta on the 4th of March ńlọ́jọ́ ìbí rẹ̀ òòrùn fáyọ̀ bí ó sọ pé ọya kó o máa yọ̀ lókù. aya Prince Richard azekame mọ́sálá ìmújójó ọmọ olùkàrẹ́ ìwọ ní bá wí o. àgùntàn sọ́ọ̀lù ọmọ kábíyèsí tó tẹ gbogbo ìlú ìkàrẹ́ àkókòdó happy birthday lọ́pọ̀. màmá mẹ́bù kí ló ń ṣe tó ò ní jó. màmá Matilda ó tún lè gbé bọ́dì náà sí. màmá Martha ó ní sòfò ọmọ sàmí kó o pé tó àmì mẹ́. àgùntàn sọ́ọ̀lù Princess Rita arẹwà lóbìnrin àfọjọ́ gbogbo dára bí ègbin ìwọ lọ́ta gbéra ẹ̀ níjà. ojoojúmọ́ lọ́kọ Princess Rita ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún un lárẹwà lóbìnrin. èmi gangan àrólé fọyánmu agbẹ́dẹ̀gbẹ́yọ̀ àní mo ti pàdé ẹwà láyé tí Princess Rita yìí dùn yàtọ̀ gan ni. ó jẹ́ ìwà tara kámọ́rẹ́lé bàbá rẹ̀ ǹlẹ́ ọmọ olùkàrẹ́ àkókò ọmọ olókè méjì takọ́tabo ọmọ arógun mọ́sá ọmọ arọ́tẹ̀ mami ìwọ lọ́ máa sọ̀rọ̀ lájòjì sọnù tó fi forí kóni ní òwúrọ̀ lọ. ọmọ arẹ́sẹ̀ gbọ́n mi gbẹ bàbá rẹ̀ lólòkúta ẹ̀yin lẹ́ làpáta olókè méjì takọ́tabo ìwọ lọ́ máa dì í lẹ̀dógún ogun oníjà àjàjà tó pọn nílé bàbá rẹ̀ ọmọ adì í lẹ̀dógún ìkàrẹ́ ọmọ igi mẹ́ta ò sí lé ìwọ lọ́ máa tójú aláṣejù bomi gbóná ni wọ́n kí bàbá tó bí ọlọ́mọ kátó rọ́bà bíi bàbá Princess Rita láyé olúwarè orin jìnnà gan ni ọba sọ̀gbẹ́dì kóró sàtàndọ́jà àgùntàn sọ́ọ̀lù ẹlẹ́yinjú ẹ́sà bọ́ọ̀dù ìwọ ní bá wí o. ọ̀yá kó o máa sọ̀díwù kẹ̀kọ́ máa dúpẹ́ máa bọ́wọ́ jó ní gẹ́gẹ́ yé wá tara kán mọ́ ó dilé ọkọ rẹ̀ lẹ́sẹ̀ kan ǹlẹ́ aya wọn lẹ́dọ̀ ìwọ ní bá wí ẹ̀dọ́ adó ni bí ẹni ńlagi agbára ìbálòpọ̀ fún ẹ̀dọ́ ó ń bẹ níbẹ̀ lọ́pọ̀ yanturu ó ń bẹ níbẹ̀ ní bàbí ìbájẹ́ pé mo jóbìnrin ni ọmọ ẹ̀dọ́ ni ìbá fẹ́ sílé n ó sì fi bẹ́ẹ̀ mú ó fi sọkọ gẹ́gẹ́ bí ọkọ wọn ò bá ní irú ọkọ bẹ́ẹ̀ kó máa sì kẹ́ wọ́n tún máa yá kẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ òní sọmọ lọ́jọ́ ìbí o ǹlẹ́ aya ọba Richard àṣẹkámẹ́ olówó tí fowó ṣàánú iná lọ́kọ rẹ̀ ọkọ rẹ̀ tún gbayì lọ́kùnrin
bọ́kọ rẹ̀ bá ti dáwùjọ àwọn èèyàn mọ̀ pé gbajúmọ̀ èèyàn dé olówó tí fowó sàánú dé oníyìí dé láwùjọ lóríire lọ́pọ̀ tó fẹ́ sílé òkú oríire ńlẹ̀ congratulation lọ́pọ̀ ẹni ńlá ní sowó ńlá èèyàn tó bá lẹ́fọ̀n lé kánná ní fi ọmọ ọba sílé gẹ́gẹ́ bí aya ó tún wá fi ọmọ ọba olùkàrẹ́ àkókò sílé ọba tó gbajúmọ̀ láàrin gbogbo ọba ọmọ ọba tún wá fi ọmọ ọba olùkàrẹ́ ó tún fẹ́ Prince Richard Asekame ẹ̀rí pé gbajúmọ̀ lọ́kùnrin lóbìnrin àtayá ìbànújẹ́ ò ní sí yín ọyẹ ẹ̀ mọ́ ráyọ̀ lọ́pọ̀ ìdílé aláyọ̀ ni mo mọ̀ yín sí ẹ ò ní ṣòfò dànù tọmọtọmọ Princess Rita Agunta sọ́ọ̀lù ẹ̀yin lójú ẹ sábọ́ọ̀dù alásàbí o àlọ́ ti sọdún èyí náà ó sẹ̀mí sí tọmọtọmọ igba ọdún kan ní àṣàmọ́dún sẹ̀mí ọyẹ sàmí kẹ́ ẹ pé tó àmì mi. Congratulations, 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 ọmọ Olùkàrẹ́ congratulations, aya Richard ọya congratulations, ọmọ Esabod congratulations, ọmọ Ewelation ọya congratulations, mama Amebu congratulations, mama Matilda ọya congratulations, mama Mata congratulations, gbogbo Ewelation congratulations, ìgbọ̀dún ọdún kan ní congratulations, máa jósẹ́ ìyá congratulations, happy birthday ó yá congratulations, happy birthday congratulations, happy birthday ó yá congratulations, long life prosperity congratulations, long life prosperity congratulations, ó yá congratulations, ó yá congratulations agbẹ́dẹ̀gbẹ́yọ̀ mo sọ pé congratulations àrólé fọyánmu mo sọ pé congratulations. Òní lọ́jọ́ ìbí rẹ̀ ò Princess Rita o.